إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى سبحانك لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك الهدى والتقى والعفة والغنى اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين ليت تكف الله الشيء الصلاة فوق النبي محمد صلى الله عليه وسلم لا دا صلاتنا كبا وريدا النبي أتي وصحابة أتي وبوا وين توما باتلي لنا وجشن الله محمد صلى الله عليه وسلم تتيو في ما ديو جوي بين القيامة Laina ama tesiwaju bi idhnillah lori silsilatu durusi tuhfatul makkiyah ti joko ni o maje al majlis uthan yo maje joko elekiji ama wa pa lo ni en oro ti ki se tolohun ta nabi sallallahu alaihi wasallam lon joja bi wajo telo waja de o amin Oro ifenu to man ti adawo fun alfati bamba ni soro lo ma soro wa loro fenu gbogbo ta ba so ko lo nje ko se dede qala allah qala rasuluhu qala sahaba imbiti ati shalai haqiqatul istighfar pa pa ntan pe ni ti toro aforiji so ada ti se awon alaye ni won ba lori edibita badi ibita wa fe gbe yewu loni ni bayda istighfar wa tauba kila pe bayda istighfar wa tauba la al istighfar yene ti toro aforiji wa tauba ati kafe tuba ni die se ibase papo wo lo wa laarin mejeji ti o ba wa si ibase po iyato wo ni nbe laarin awon mejeji ti ibase po wa ni nbe abi iyato on la fe gbe yewo le ni bi idhnillah Katwa manusi bi ahamiyatul istighfar wa hajatul abdi ilayhi. Yani importance of al-istighfar at-tawbah foriji.
Then, bawo ni gbogbo wa se need e to gbesi aye wa gbogbo wa la need ka toro afurije awa be lowo ba subhanahu wa ta'ala gbogbo ala yi wa ta ba se awon ala yi ati chuma ta ba so olodun je ko se dede qala allah qala rasuluhu qala sahab sal tani o ke bo ha tani o so di allah بين الاستغفار والتوبة لا تترى فرجة التوبة تكتوبة awalfa wa ni kafiran ma yuqranu listighfar bitawba ilopolopo gba ta ba kisi biya ni alquran ni biya ni hadith annabi muhammad sallallahu alaihi wasallam amari pe won man saba ko neti alistighfar itoro aforiji papo ma taw wa man saba jo ku opo ni oro kama fi qawlihi ta'ala gege bi se npe pe oro lohun ba wa to so pe istaghfiru rabbakum thumma tubu ilayhi oni istaghfiru rabbakum istaghfiru rabbakum ala allah subhanahu wa ta'ala qawala she oni istaghfiru rabbakum etoro aforiji lowo oluwa yi kilo suwa gunisi alistighfar so o wa tun ni thumma tubu ilayhi thumma tubu ilayhi layi te ba toro alistighfar layi gba na thumma tubu ilayhi e tun wa tuba lo sodo re mati'akum ido ko so ni pe istaghfiru rabbak e toro aforiji o tun wa ni thumma layi toro aforiji ada ke kami lu beso kisi tabi kini kami ye o wa ni tubu ile e mo tuba lo si odo re te ba wa se be yo ma jirkum mata'an hasanan ila ajalin musamma olohun o ko gbadun ba yin ni gbadun to da titi da koko kan ta so pa fe ke gbadun de to ba se be tan wa yumti kullazi fadlin fadla Olorun o to wa fun gbogbo olola Olorun to ma da won olola won e pe ko ni deny won ni ola ele yin be no suratu hud aya le keta min hadhihi alaya ni bi aya yi a mo ni ko ta bi pe two different thing o ni toro aforiji ati ijuba tori pe o ni pe istaghfiru rabba e toro aforiji o to wa ni thumma aye leyin te ti toro aforiji tubu ile e tuba lo sodo re a je pe ya to be laarin alistighfar ati kini o atawo albayad wa da okalu okawuli wa qawli ta'ala arabina to an be ninu oro lo na to na tun juwe kini fu wa pe won ma nlo meje je ma sa wa da wopo oluwa so fun wa nu suratul hud bakana aya 52 oluwa mi ni istaghfiru rabbakum oni e ma toro aforiji lo sodo oluwa yi ثم توبوا إليه ثم لا يعفرجي توبوا إليه أتوا ما توبا لسي أدور تبات سبع انتيو سلسي لبي يرسل السماء عليكم بدرا الله وانا سمع بكم سجوك وما صلي يوري تبات توبا فرجي تزن توبا الوياد وانا إنه سورة هودا يا نايتي قلواني واستغفروا ربكم ثم توبوا اليه اذن واستغفروا ربكم اما ترى فرجي لون الوي ثم توبوا اليه ليله توما توبا نسي ادور ان ربي رحيم قل هو واتو رحيم ابا لو ابا تي من كني ودود ابا تي سي من جه اولولفن هنا أو قوم بيقول الرحيم من أسماء الله الحسنى
نوتي يعني تي من جاء عبد الرحيم عبد ماذا عبد الرحيم أجاك ودود من أسماء الله الحسنى نيوسي ما جاء عبد الودود كلا بي طيب كلا بي أبو بي نكي نيوك واني واستغفروا ربكم أشي استغفار ثم توبوا إليه iya do jamas pe aise istighfar o dadu loto aise tauba o dadu loto kila ita wa fa iwa se awa wa ni fa yakunu istighfar hina idhin hina idhin moro ba wa ri bayi awa je ka istighfaru ma jasi pe ibaratan am talabil maghfirati bil lisan aya pe ton pe ni ka toro aforiji o ne ka wa bojuku lodo Olorun pelu enu wa ka fe mu wa gbule waju Olorun ah Oluwa mi won tun se wele ima eni ntali ku fe nu e gbule pe ah Olorun won tun jale ma eni nta tete ku fe nu e gbule Olorun ah won tun ta tete ma eni o se zina ah Olorun won tun se zina ma a je pe yen ni o ma ja ni istighfar wa tauba ituba ma waja ibaratan an al iqla'i an al dhunubi bil qulubi wal jawarih awaja sipe atauba owo wa ma je pe expression kan lo won oro kan lo won tin tuma al iqla' ka jawo yanya an al dhunubi wo ni bi ese bil qulubi kokan wa o ja pe a itu se ma wal jawarih ori keri ki ara wa ta fi dese na ku na ma dibe ma oli lanja tru phone lo fi mo jali o te ku to pa ko du to te to fi aki akanti ala akanti to fi ko wo ko be ki ori ke ogbo mo ka re ko mo teru nkan be iyen ya tauba ninu okan na ko kan ma pinu pe ah iwa ka ma ko wo lowo tru phone emi oli ba won didi e iyen ya tauba oni sina gbogbo ori keri ki ara re ti bi se sina ko decide pe ijo bi dawo e won iyo ni atawa ka wa fe nu so pe olodun da ku fori ti mi iyen ni alhamdulillah oro ta won kan wonu baki waqi awa mi so pe alistighfar talabu wiqayati shar min shar ma mada wa ni dawa mi ka alistighfar bi pe talabu wiqayati shar ma mada kama wa protection ko ni bi ese ta ti se koja ya o ti ja ni seyin lo da ku ma fi bi o ti mu ti seyin lo da ku ma fi bi o ti se zina seyin lo da ku ma fi bi o ti pa yan lo da ku ma fi bi o ti se bo lo da ku ma fi bi o yin da istighfar o tauba awa ni ta pe ya tauba o ma wa je amoto ise ni pada o ti so pe ko Olorun o fori e jinu ama tauba wa ni pe nkan yen wa se ni para ku lona be pe o tun do wona ni ma wa tala wiqayat sharr ma yakhafuhu fil mustaqbal min sayyiat a'mal tauba wa di ko wa ma wa i protection ku o ni bi tin pa ya ku le sele lojo la jo gbe dal qiyama la tara se ndo bi al bayan wa da oro mi tunu waki waki awa mi ni da wo fi separate laari alistighfar wa tauba de bi innal mudhiba won ni se da pe ni tin ban de se bi manzilati mawqiba tariqan agbo belese ti ni re o gbo elese ti ba gbo wa to kelese ni na ti won na si mo kelese ni won na gbo elese gbo wọ́n ní inna lè múlẹ̀ nípa dáadáa ẹlẹ́sẹ̀ bọ́ọ̀rù ẹlẹ́sẹ̀ ti ní ni pé bí man zi láti man rọ́ọ̀kì lápọ̀rí kan ní àdìyà aláàkì ẹlẹ́sẹ̀ dàbí ẹni tí ń tọ́jú ọ̀nà kan amọ́nà yẹn ò níbi tí ó gbédé kọjá oko parun ọ̀nà tí ó pé tó bá ti rìn bẹ́ níbi tó náà yóò já ọ sí ọjà sínú jahannama nínú oko pamọ tó wà ó pé ah mo lọ tún wá já sí yìí ẹsẹ ló ti wọ níbẹ o wọn níbẹ lẹsẹ ti ní wà látú sínú ilà lọba kùsùn ọ̀nà tó ń tọ̀ yẹ èròǹgbà àti ẹ̀kọ́ bí adìdá dáa ní ọjà sí ọ̀nà ẹsẹ ò ní dá ọ síbẹ̀ o ibi ìpamọ ẹsẹ ò dá ọ sí wọn lọ mọ nìyà fàhùwà máhùrùn ayùwà léyà ha zọhárà
ase ta pa omo niyan ni pe ona ti o ni die lo bi eparo ta pe ni ese yi ma kodu si ona na ma kodu si be de bi to to ko eyin si ona yen ni ko wa certificate fi ko ni bi ona be ma ba won to wonu wa yarji abadi yo wa se ni pada ila tariqul lati ila tariqi lati fiha najatu yo wa ma lo toju ona ko se bi be gba lawa walati tusilu ila maqsudi ona to se po un ni o wa gbe debi tin gbero gangan wa fiha falahu ibiru ona bayi ni irinje omo ni nbe lo wa ibiru ona bayi o ni kini le irinje omo ni ya wa fahauna amrani la budda minhuma ikan meji kan wa ti wa ni se tin yan gbodo gbo irada mufaraqatu shay o ma pe aloju ona ni ese ona ti o mu yan lo bi oko parun po ona ye won ni ko mo niyan kayin si ni to ba kayin si o wa koju si ona bi ti o mu de ile leri ani lati wa ni achieve kini to fi ni to oko parun to fi wa ni oju ona ti o gbe ode bi to gberu ni bi daada ani nkan bi ji kan gboro sele alakoko mufaraqatu shay nkan kan be to gboro pati inu ona mejeji yen o gboro papati warujuu ila ghairi to ba pakati o gboro pada sibi kan benesha ti lere o an wa ni fa khussati tauba ituba pe eyan wa tuba di ese bi rujuu o ni pe ko pada ku lona parun ko ma to oju ona to da eyin o tuba nu wa ni istighfar ituma pe eyan wa toro aforiji bil mufaraqo o ni ko fin ti o dale o do ti pe eni tin dese kan to ba fi oju ona ese yen le to ni ko lohun o foriji o ki lo ti se yen jama al istighfar to ba bere si ni to oju ona to ye ko da ki lo se yen jama sit down jama at tauba woni chuba akan ni gbogbo ni ta ri yin ege bi omo ti oni soro kodoro ona ni pe wa ida ifradi ahadihima yatanawalu la amrayni injo sharia ba lo mejeji papo nu oro bayi la ma wa kini chuma won ya toto sira won amon do olorun ba tun so pe tubu ila allah jami'an ayyuha almu'minun so fa tubu ila allah jami'an ye o ti ku e toro aforiji na sinu ogbogbo wa kuntu astaghfiru rabbakum innahu kana ghaffar istaghfiru o ti mokin na sinu at-tauba so ndo ti won ba lo tubu nikan o ti ko istighfaru sinu ndo ti won ba lo istighfaru nikan o ti ko at-tauba sinu ama tuma an toro aforiji o n le setan se ta wa be olohun ko moju ku fun wa ijuma pa n tuba ni pe oju ona ese apati awarin oju ona le ni ele mogbo ele mo siga ele ta tete ona wa wura le kan na pe ah ni fe wuru wa yi ma o wa toro aforiji o si lohun ni dede e mo ki lo se yen o se istighfar bo wa di pe ko wo ti ba tete ma o wa bere se to oju ona to da ni wa de ni wa masala si a wa don ki o a don ba wo a to lo kaka o na de to se pe a don se sunna o na fi run gbale sugo to lo sile o na ni akida to lala fi a o na da gbo wa si o gbo wa si le tan yo to gbo mi igba aye tun wa so aye di pe ko ni di o se se nlo ona tunu tunu ka lo gbo wa si ma inu yara re sa ti connect man lecture kan ba tin si lowo ni walhamdulillah ma zala alkhairu baqiyan fil umma o de ti se kunu al umma yi lenu ni to mo yi o mo yi wa si to ti sele loni o mo yi khutba to o si wa online je de ba mu go ni tele o mu ti ni tele o ni tele ni tele o ni gbara ni tele o si gbugbu ele wa de si na ki ru tin gba we lo haji lo umra bo wa si gbo wa si taro gbo wa si gbosan gbo kutuba gbo wa fa orisirisi gbo kutuba fa kini gbo kutuba fa kini lawon different topics awon kutuba to je pe ti topic won ba tu wa eventually papo bi awon alfa kokan o se salaye o ti ya to gbo kan kan ni mo so nito na wa de ko bi ti chu eni o tuba nu
Ya Abdallah, ya bi Olorun ti wo na gbo mi dapo. Chuba ko mi gbo to nse lese. Gbo awe bo to nse chuba nbe wa to ta ti gbo wa si re. Gbo onso kan ma pa, eh? Onso kan ma gba bi. Onso kan ma run. Onso se taja. Onso se ogun owo. On wo se kese, won on lo sodo. On lo du lo we. Aba di kilo de Olorun wa fa ni aye na ni. Ini mo se tun karo yin kan lo na o du be o. Olorun ko la wa o. O ma wa fa meta kan. O lo ti sele. Awon meta ni won. Omo kekere kan ku la du. O re omo na. Omo bi omo odun kan lomo. Omo odun kan to wa re. Siba ti wonu aye afa omo odun kan ore awon so fi ara ku pe lo si general hospital ni ore ado du du lo ya gbe wa ya gbe ore omo jade lati ko si mi ni mi ti ko do ma pada si ile ngbo si se pe musulumi la won na a se omo yi na ni do to ku yi na ni do na la ba ni eja bo ni si awon fe gba mu gbo ti won se ala won alfa kan wa tele won won meta da ko won sinu we we awa sukaro o ba ni o tun ba ninu je lowo a de bi ti won di simo ni kan won ba ni je ka won wo gbo lo jina jina dada ikan nu awon family member o wo mo tun ti bula wala bo mo lodi e ja se ku se ja ni tawo ni ti mama ti lo mo si tan gba ti bi dokiti awon afa yi ti gba ni won se omo se awon lo ri u sare agbo ku omo jade asi gbo ku re mole ya wa afa lo wa de ya won yen joko si ta won ba tun lo ri gba won pe ah ewo amọ nkan ta won fa gbo wole jade gbo run le kan run ni ndala bi si onu mo run ti afa gbo yo tin so gan yo omo to ku gan bebe awon o le believe pe oku omo awon na tun lo ni mu pada igba jo fi do ru won san gbo gbi ba po bi kini won se won gbo nkan kini won gun iri omo ta lo ri wu na gun owo ti ba won ni se o ke lan wa jama owo ina se ti won na wa ka ki owo na wa iri buruku to wonu aye ni se ni e o omo gbo dandan lowo kini je dandan wallahi dandan ko lowo wallahi dandan ko lowo okunrin kan be lori social media nbe e ma polowo ile atoko ile kan of Lagos agbo na ti ma pe o wa ma gbo I will never be poor in my life ti wa ma sun kan lala ti o ba gbe oko ti o ba display oko to be polowo oko pe o gun ori rure ko ti wa mo o le lo polowo hotel kan le lo hotel yen $2000 per night ti wa ma fi bed ro I will never be poor in my life o jabu ti won na ba wo la ro ba wo ti sa ti o ba pa je bayi a le go pa je o mo joko wa o mo joko wa o awon saire lo yo ma wo lo lo mi ma ma wo le pe ah I will uno ka de kini o ni o ka so di qaida I will never be poor in my life because though he think in process go wo ve je poor in his life kan ko ma si mo na wa na agbo ai mi no ni to si laye ti mi na ìbẹ́ tó sì láyé mi ìbẹ́ tó sì láyé mi ewu táwọn àbá wa aṣọ láwọn òbí nísìnyí àwọn mẹ́ta ni námú wà wọn ẹ̀sẹ̀ bí ìtàn ṣe tọwọ́ pa wọn ẹgbẹ́ yìí tán ti ṣe àṣegbé àláwọn náà pọ̀ mọ́ o lórí ìròyìn gbé wá pàwọn ni wọ́n pa àkọ́dí tó ìròyìn pàápàá wọn lórí ọmọ náà gbé lọ sí dandandan ọ̀ṣọ́ abada awon ti o ba fe sugbon olorun o ba de nisi won o tun lo mo olorun pe se ki se pe fomo gan ni kan je ni kan se se o re ti ni mission aburu to won aye ni
amo so ri ba ti se to ina itoluwa mi ni di lodo wo koda alistiqfa fa batamba toro aforiji oju ona buruku yen si ma to be ma mo oju ona mi lati ma to ya abdallah ile wo lord ti wona nko mi bo ki to ba ti nko mi iwo na ma ru ona ti wona da lowo bayi wona ma ru ona ko ti so di se ko ti so di ona je ona mo wona ma wona ma wana ma bo tin woke pe la kun boru internet won tun woke ama oto ni tun ma woke o o bo so di card e o se ko o kan to ba wa nbe awon yo be olohun ko si ta ti le se o abaka bi haji ta de na na awon ala suma ni dada ni olohun sa ba si dada fun won ajo se haji awon bo wa se haram ona mi lati na won gbe asi wa lati United Kingdom lati London lati wa abe ku lati le won o fe ma bo wa si ma in haram lati bin laden melo na se bin laden se haram o na o je die lo to aba ku tu jina na e bi ati bo tan ti wa de bi awon ise bi bi do ba de bi o Allahu akbar o si bo ti to Allahu ma ko jama kaka wo go gba gbo ti to bo do ba tin lo ti ti o ma ra won ti o ma pin omi ọmọ àwọn tí ó mọ̀ pín oúnjẹ ọmọ kò sí náà lè pín àti láwọn tí ó mọ̀ pín juice ọmọ àwọn tí ó mọ̀ pín fruit ọ sì láwọn tí ó ta náà gbogbo ẹ̀ lọ́mọ bá pàdé ibi ọ ti ń pín omi ìgbàgbàgbà àwọn ti ṣàlàyé fún àwọn náà kan ní káwọn kan lọbẹ káwọn kan gba omi káwọn sì gbà fẹ́ ni káwọn jọ ó lẹ́nìkan tó jọ máa rí ìgbà náà wá láti ìgbà síwájú lẹ́nu sport ibẹ̀ yẹtọ̀ fi ni pé á wọlé tí àwọn ti dábọ́ tini kan credit card tini kan card gawa card card gawa ni mo ma nlo fi ko si o gbe le fe ah ah card gawa da international passport ni ati tan ko na bembe ah mo bo chele la ni na won si wa ti aba aba ni ko si mi o ti e ke gbo awon buildings na ko yen ti gbo o ba si nbe ni beti mo ko aba na kan da mi je je ma pe mi ti won ti wa won ti wa o de lo ni pe lo police station lo ni report ẹni tí ó tún wá tẹ̀lé wọn lọ́gbà tó kọ bẹ́ẹ̀ kò ní international passport ní wá ẹ̀dàkùn láti gbogbo tó sọ international passport tí wọ́n sì lè kìí sí lọ́wọ́ èèyàn èmi náà ti fi ṣe kìí fún lẹ́ẹ̀kan international passport àwọn ọmọ asáàsà ó ti gbà àlẹ́ nítorí wá kọ́lẹ̀ pé ó mẹ́sì gbogbo kìíní kan credit card kìíní kan bí ọmọ báwọn náà ti mọ ní atm tẹ́mọ ní visa card tẹ́mọ kìíní kan card gbogbo ẹ̀ ní bàbá kò sí wọn àtọ̀ àwọn tí ń bẹ̀rù ìwò ọ̀lẹ́ ọ̀rọ̀ wíwá tí wá nǹkan tí wá ní mọ́sí ìgbà tó hàd nígbà bí èmi náà sì hàd ẹlòmí ò kàn mọ́ ọ̀nà àjò ẹsẹ̀kẹsẹ̀ wọ́n ti contact ìlú wọn bíbélì lọ ti pé báńkì àwọn káàdì bí sísọ lọ sí níṣẹ́ o sì ti wá láàrin ìdílẹ́nu wákàtí mi lóyún ó yá ẹ bá búlọ́ọ̀kì ẹ àwọn búlọ́ọ̀kì ẹ búlọ́ọ̀kì wá fi ìkanlẹ̀ nínú àwọn káàdì yẹn ìgbà wọn wà á dé wájú tèmi nígbà tí ó bẹni haram ní bíi kfc ló wà ẹ báyìí tẹlẹ àwọn ìjẹ bílẹ náà mọ búlọọkì ẹ báyìí ó yá àwọn ẹjẹ búlọọkì ẹ ìjẹ mọ pé bí a ti dúró ńbẹ náà ńbẹ náà ti rí ìsìnkú aláàtì náà ti rí notification sọrí notification ti notify wọn pé ẹnìkan ti fẹ́ lu àwọn káàdì tí wọ́n tó wà nínú ọ̀sìn wọn ẹwọ kan wọ́n ti fẹ́ fi ọ̀rọ̀ wọ́n ti fẹ́ wọ́ọ̀kì mọ́ ìyájú lọ́wọ́ owó ọbẹ̀ kọ́ ni wọ́n wá gbà òun lè make attempt àti gbowó yóò kàn ló káàdì yẹn fi ra nǹkan náà dákun ẹni orílù ẹ̀ ṣe kò yóò lówó ọmọ bíi tá a bá sọ nǹkan nìkan wọ́n bí a máa ń lọ ní kó sí ni tí wọ́n lówó ọmọ bíi tá a máa ń lọ ní kó sí ṣe bẹ́ẹ̀ nìkan ló tẹ̀lé wá sí àdì kára làjì ṣé kò mọ pé ọ̀gá wa ẹgbà o àmì rí nǹkan kaba ẹni náà kò fún ibi tí wọ́n bá ti gbèrè tẹ́lẹ̀ tó ní yóò bá ti ìgbà tí wọ́n padà dáwọ́ lẹ́tì padà wọ́n bá gbogbo káàkiri èèyàn bá gbogbo ẹgbẹ́ wọn kí sì ń sá lọ ọlọ́run tí yóò lọ jọ náà kó là ń lọ kó là ń bọ̀ ní pé ibi ẹni burúkú ti wọ́n lọ ayé pé kí ẹ tún dé gbogbo ẹ̀yẹ bá sì rí ìhùn náà ìbí tó rẹ́rù mi alhamdulilayi awúsá ni èmi sá ni pé ń bá wọn lárúbáwá sọ̀rọ̀ àwọn ò ọ́ndáṣítáǹdì èkó tó ń sọ òun náà ọ́ndáṣítáǹdì lárúbáwá tó ń sọ àṣà gbọ́ra wáyé mo wá ní gbọ́rọ̀ ní kálára àyẹ́ náà ní gbọ́rọ̀ yẹn kálára bọ́ àwọn ò mọ kíní wí ọ̀rọ̀ sì kálára èmi bá ṣùṣù mọ́ wọn ní tí ò sí mo ti olúwo ni wọ́n ti wá àjídà lè jọ́dá àjẹ́sídà lè jídà lè náà kọ́ àwọn máa wọ́sá lọ
Bi do try lati so bawe ni wa bere. Bi o wa bi ti lost and found you one. If go toilet lo ti bo ni si. Bi dollars to ti ba ni bi to wo popo. Ohun wa mo ta lo jade be. Awon yan ko me mo to ba kan ni oko dani Olorun ma ye ti o ba. Owo ni be la ko. Emi ga wo Oluwa ila ko ni dollars. 100 ni Olorun mo ye ti o. Ah, ona ko working ni ke bayi ona fi saye takutu ba kan yo na ti o pa yan lo fi si aye iwo na daku ona juba iro ti ona ma pa daku tori olorun ori juba koda iwo ma ke una iwo da lo mi ogbo nje kale to si ji lo je ogbo ina o yan ma wa ri ko tori o eyi na wa be physical ko di daku je de kale o mo pa won kan be bi awu be wo lohun bi mo je oroje ona wa ka an gbe ka le bayi ki lo mo se lo gbe lo si je o je tan si duke le be wo lohun o ma bo du wo ara pe a se bi le ki ula wa o ti balaga won se po sale fun wona ani se kini jama ma ji le si wo le si ma ji oju oroje ma mo fun wona ti e lo di ti e si o le ni agba to wo yo na ni owo lo yo tere tere adunun to gba so ko ni kaluku o se kini o chuba ona mo sa gba to chuba e ko kan so eleyi o ni ba se ko tin be laarin a le se ko fa tawo in bi awa lo nisi ni ahamiyatul istighfar wa hajatul abidi ilayhi importance ka to ba foriji aha jadu karaba en bi o sin olo won won ba won o be o yi ji ma ro mu to le ti ko da o paro ka fun lana wa to bi wa sin da wi mo won lo to ti tuba ta ra bo tuba re e ni so ro gbo e amo na si kini fun ah ah ko wa mo igbo so da o ka ku ti ni kan ah ni ba nwa poko ti na ba la do ara abdul samad ba la do ara ingo ku ta ba la do ara pe o ni ah wa o afa la do ara mo di o ti ri iwe le mo da ko re wa aba la do ara ingo aba la do ara se ba da lo ti ka ro mo mi o ni o ma ba re ala ko mo ni di o wa so ala kulli hal owo bi ti awa la to go ti o na awon ta ti ki ti won na to ma se kini to ma se won na ti ti fi toro aforiji ti kora lati se ti de fi juba e te bi se kini o kora lati se o wa ki mo so kini kan lati mo establish oro kan lada ti pe ke se oro ni bo dese ese la e o le dese la kan bo dese yes o ti da re bo gaura ko lo da so yo gaura gagan le se to da ko fi le ọgbọ ipo dẹsẹ ọlọrun ti wọ da o ọgbọ ọlọrun ṣe kini ọlọrun ti kọ dẹ tori pe to da o ni ko dẹsẹ o mo pe ọlọrun ọba gan fi ipo nse o wa ntoro aforiji ọlọrun ọba gan fi yu sola so ti ṣe re ti kọ dẹsẹ ni yẹ bo la ọlọrun fe lo ni pe bo ti se o ya ko le yo wa ko awon ajo mi wa awon yi wo ma wa dẹsẹ o ti mo se kinu ọmọ juba ṣùgbọ́n ìwọ̀n pé ẹsẹ̀ rẹ wọn náà mọ̀ pọ̀ dẹsẹ̀ ṣùgbọ́n dẹsẹ̀ rẹ gbẹdẹ kọ ni main problem ọ̀gá problem nígbà tó dẹsẹ̀ tán tí ọmọ pé èèyàn máa ń tọrọ àforíjì máa ń túbá tí wọn ti fi májẹ̀ mú tó dẹni pé ìjọba ti túbá dẹ̀ dẹ́gbò lẹ́nu ti ní ìdí ẹ̀tọ́. يقول شيخ الإسلام ابن تيمية رحمه الله. Afagba Sheikh al-Islam. Tori Sheikh al-Islam yẹn ipò kan ni kéèyàn tó máa ń gbé bẹ́ẹ̀ ó máa ń ní irú tó ti kó jọ nínú mímọ́
o de ma ni ru pe ise wo lo ti se sinu kini siwasi lo just pe shuyukhul islam tawa muslimin ni okiri jodo bi mu ni wa se okiri awon sheikhul islam po kathra al ulama awon ni mi ma po laake qallat shuyukhul islam ama awon sheikhul islam o se kini okiri lo just pe mo ri tolorun ba se fun mo te mi amu olorun ni ke binu te mi a o da dagba ninu mimo depo ka di mo pe ni sheikh o re tolorun tu wa se fun mo te mi a ti o komo la ni awon fa o re gba ti binu te mi a lu mo ka na je sheikh islam o ba tun lo mo ke o mo ke o re na awon eyan ni option ko da ko tu mo gbo na ni sheikh islam o na ni ibn qayyim al-jawziyya wa ke ibn taymiyyah la zama ibn taymiyyah sanawat udun ma ibn taymiyyah mi ni wa 60 years of ibn ibn taymiyyah to yes pe ti ba nsoro ngba mi ni igba ti ibn taymiyyah nsoro ni to ba ko kale te ba lo ri wa ninu iworo e ti ibn taymiyyah na ba so ebe e se ni copy and paste ni se copy and paste ama o lo ba ti soro gidi kan lo ba ni ti ewe ba pe la ro se kilo no ni so ibn qayyim pe lara ibn taymiyyah ona wa di ibn taymiyyah ibn qayyim pe lara sheikh islam ona wa di kini sheikh islam to yes pe ipo yen mo ro pe nkan ti won kan ni mo fi yan afa re o o ma ro ba o mo pa afa kan ni si wora o be kun afa wa ni wa ni al fadilatul istaq al fadil sheikh islam a o ya afa yo yo e to ni pe makana kan ni o ni bi tin yin o si se mi mo de ko to le de makana البيان واحد ابن تيميه رحمه الله هو شنو مره الاستغفار يخرج العبد يخرج الاستغفار يخرج العبد من الفعل المكروه الى الفعل المحبوب ونجاتي افوريتي من شري ما ترى افوريتي لو الله جات من شري يخرج العبد من الفعل المكروه الى الفعل المحبوب او من يروكو نبي سيتا كولا يو وداري اني لو سي بي سيت الله با نيفسي yo gbe ogun ni mu ogun in tolorun korira yo wa gbe o sinu ogun ti olorun ba feran wa min al-amal an-naqis ila al-amal at-tam itoro aforiji yo gbe ku ni bi ise to diku ti o pe ila al-amal at-tam yo wa gbe lo sinu ti so pe pe ise to pe pere wa yurfa'u al-'abd wa yarfa'u al-'abd min wa yarfa'u al-'abd min al-maqam al-adna ila al-a'la min wal akmal yo wa gbe eruga lati bi al maqam al adna en yo wa ni ko lele tele tele latara aforiji ese ti mo ntoro latara ituba ti mo ntoro isha aforiji do wa gbe ila al a'la minhu lo si bi ko to gaji da kokolo wal akmal ati ko to wa mo complete ju ta kokolo fa inna al abda lillahi fi kulli yawm ani jawari gbogbo eru olohun ni gbogbo odojumo bal fi kulli sa'a wa nika ma so pe lojojumo ni gbogbo wakati bal fi kulli lahdha wa nika ma so pe gbogbo wakati gan koda ni gbogbo iseju yazdadu ilman billah wa basiran fi dinihi wa ubudiyati eru ti ma tin gere si ni toro afuriji yo ma lekun ni mimo nipa olohun wa basiran yo ma lekun ni iriran nipa olohun ni bi ese re yo ni na re si dada yo ni na ri jo so lohun dada bi haythu yajidu dhalika fi ta'amihi wa sharabihi wa nawmi wa yaqdati wa qawli wa fi'li wa ni yo ba de bi pe o do ma ri yi pada toro afuriji to wu si níbi oúnjẹ tí ń jẹ níbi omi tí ń bá mu níbi ọrùn tí ń bá ń sùn níbi ikú tún tají lójú oorun níbi ọrọ tí ó bá máa sọ níbi tí ó bá máa ṣe torí àforíjì yóò sọ di kó lè wà kó lè máa wà conscious níbi gbogbo tí ó bá ṣe kò kàn ní máa ṣe nǹkan ní àwòmọ yóò máa sọ tí ó bá ṣe yóò sọ tí ó bá sọ yóò sọ tí ó bá jẹ yóò sọ tí ó bá wọra o. ويرى تقصيره في حضور قلبه في المقامات العالية وإعطائها حقها ولقد أروا ماري أبتد قواراري لا ترى قواري وما وانيتو سي نبيا وقوتو قابي ikote mi no ba wa wa ju olorun yi amon tori ese bayi ko mo nda yo wa fa ko ma o ma di tuba be wa ita iha haqqaha yo wa fu awon ipo yen ni eto won
فهو يحتاج إلى الاستغفار آناء الليل وأطراف النهار. أن يرواني ديافوريجي آناء الليل ببوتينجور وأطراف النهار. أتي ببوتينجور سام. بل هو مضطر إليه دائما. ولا أني ببوب واليوم وفوزج لا تبطلوا فوريجي في الأقوال والأفعال. ودفع المضرات اتم بكما باين را كما غدانو طلب زياده في القوه اتي كما والكل نو اغبارا في الاعمال القلبيه اغبارا دي بي اون سي تا ما فوكان سي والبدنيه اتا اون سي تا ما في ارا وا سي الو ري غبانا وا لودو يا امو تو باكو واضح بكاتا تا ني افوريجي سي ري اها والاستغفار من اكبر الصلاه افوريجي تا نسو min akbar al hasanat ninu awon se daada to tobi ju okan na la foriji o wa babu wasi' wani babu ka ma wa toru aforiji wasi' babu yen fe pupo faman ahassa bi taqsiri fi nakman di point yi mo faman ahassa bi taqsirin eni keni to ba wa fili pe ohun se ase to kan fi qawlihi aw amali ni bi oro to so iwo na di pe abujenje kun ben bi oro re aw amali abin bi ise kan to se ora abujenje kun be aw hali ni bi situation kan to bara re ora abujenje kun be aw rizqi ni bi ariziki re ora abujenje kun be aw taqallu bi qalb abini bi yi pada okan re wona ke ah okan re tin ro kan mi ti o ye ko ma ro ani en to ba tin riru e be fa alayhi bit tawhid wal istighfar dadani lo modu to imo olon lo kan re iyen nikan wa ko wal istighfar lo modu to imo toro aforijin fa fihi mashafa fa fihi ma sori mi ko modu tawhid ati bi ko modu to istighfar ta nso yi aha idha kana bi sidqin wa ikhlas fa fihi mashifa ibe ni wo san wa fun o ama wo san ma benbe idha kana bi sidqin wa ikhlas ba je ske tawhid re yen ati toro aforije re yen to ba ti wa pelu ikhlas to je pe aniyan to lo lo je o le ya bi sidq o le je po sododo pelu re o kan ma toro aforije lori ro o si ma moju tawhid re lori iro وَكَذَلِكَ إِذَا وَجَدَ الْعَبْدُ تَقْصِيرًا فِي حُقُوقِ الْقُرَابَةِ بَأَنِ قُرَابَة بَأَنِ دُوتُ بَاتُورِي أَبُجَنْجَكُ نِبِي وَ إِوَ أَوْ أَلَاشُمَ رِ تُورِي بِي أُو رِي بِي مُدُتُو إِوَ وَ دَادَا وَالْأَهْلُ أَبِي أَوْ أَرَا لِي رِ بِي يَاوَ أَتُومَ أُو رِي بِي مُدُتُو إِوَ وَ دَادَا وَالْأَوْلَادُ أَبَا وَ مَ رِ تُو بِي أُو رِي بِي مُدُتُو إِوَ وَ دَادَا وَالْجِيرَانُ وَالْجِيرَانُ أَوْ أَلَادُغُو رِ إِوَ نَا مَ پِي أُن سُو أُن وَ أَوْ وَكَسَ لَادُغُو تِي يَا كُو مَا وُ أُ سُورُو كَان تِي يَا كُو مَا سُو والإخوان awon mo ya re ejon benu class ni ejon beni adugo ni ejon be lenu ise ni wona wa ri pe awon wa kan wa ton wu si won ti ko ye ko mo wu fa alayhi bi du'a ila o to ba ti lu ka ba ya mo sadua fun are o wal istighfar o sadua fun gba won to sabosi fun o a mo tun wa lo ri toro aforiji lo do Allah subhanahu wa ta'ala qala qala hudhaifah ibn al-yaman boro ta fe so yi are للنبي صلى الله عليه وسلم حذيفه ابن اليمان رضي الله عنه وعن صحابته اجمعين اولو سورو كان فالنبي صلى الله عليه وسلم بنوسيا او سورو ني فتاني النبي صلى الله عليه وسلم قال ما شابه واتي كيك فالنبي وذيفا سو بي ان لي لسانا ذربا على اهلي وذيفا ني النبي ان لي لسانا ذربا على ahali sori tumare bi khisho ni tori annabi oro enu mi da sawon yawo mi oro enu mi da sikini sawon yawo mi njo tin ba soro bayi oro ko gba ko gbe ni mo so si won eh olo moju ko fun wa o so dey fa to ibn al-yaman sabi annabi ni o bi o ku si lo so fa annabi
Ibu wa so be fa da qala la anabi ni se yun na wa ni problem je aina anta min al-istighfar aina anta min al-istighfar ngba to wa so pe wele ilo amu ti e se ti wo nu mo toro aforiji ki lo ni to mo toro aforiji anabi ni inni imi to wo yi la astaghfirullah fil yawm astaghfirullah fil yawm emi mo ntoro aforiji lojo kan pere mo mo ntoro aforiji lodo olohun akdaru min 70 marra mo mo ntoro aforiji more than 70 times so arabi fi won advise uzaifa na ngba tun mo paro re re ni pe iwo mo ro so lodo awon yawo re o ya mo po le bi ti o mo toro aforiji cheri bi kasratil istighfar pelu aforiji ta ba toro awon bi akusi lawon wa ti iwa ki wa tin ba nbe lowo wa olohun si mo tun wa sin bi ati mo ra foriji olohun da ko fori ese wa je wa o akil habib iri o ma ya mi oro yi won ni abanu majmu'ul fatawa bi ikhtisar wa ti so ba oro de po ju ara mo ti so ma ra ise afa wa fe soro fun awon to ko ti ra yi do oni akil habib iri o ma ya mi ololufe mi amma wal istighfar bi hadhihi al makana ani amọ pẹlu pe itoro aforiji wa ni ruku to wa yi pẹlu manzila ati pẹlu aye to wa yi fajadiru bina fajadirum bina sori to to fe mi ati eni pe alla yufariqona fi majlisin aw maqam aje pe imo toro aforiji ko ye ka je ko po lara wa ni gbogbo to ta ba wa gbogbo aye ta ba wa o komo komo sise to ro pe se olore ni ogbo ise ki mo pe to ro pe ise olore lo nsi ise aljanna lo nsi to ma toro aforiji ko tori pe to gbe ipo ti aforiji wa re pe o iwo san ni fun gbogbo ta ba nse ko ye ka je ki ogbo mo wa lowo ni e afani koda wa antale haja alisinatuna bil istighfar wa tawbati kullu waqtin wahid enu wayi ka ma je ki toro aforiji o jambe ni gbogbo agba ti gbogbo asiko gbogbo bi ta ba wa astaghfirullah o polenu astaghfirullah o polenu astaghfirullah o polenu wa annasa lil muhafadati alayhi ka tu wa ma gbianju pe a tu ma so tuwa popo ati gbo ara ile se wona ni bere si ni so di se si lelo to lori ni to lo astaghfirullah astaghfirullah o ba ki musolana ma se astaghfirullah yo ustaga o ti lo ma se astaghfirullah o wa ma gbogbo gba ko alquran lo ke o o ti kala o ti ka o wa fe pade alquran ni tun je ko je pin to fi gbeyan ni kini istighfar pada ki juro gbo lohun ta nabi ko wa tan pin ni kafaratul majlis ọpọlọpọ yin imojuto kila pe kafaratul majlis oni gbolohun tan be ki gbogbo ojoko ta ba tin joko oni ka ma fi pari e sugar gbolohun yen je nkan ti o je ipa ese ta ba se lori joko n ta fi pare kini gbolohun na subhanakallahumma wa bihamdik wa tabaraka ismuka subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka kilo gba yen astaghfiruk astaghfiruk ijumo ni astaghfir allah mo wo la foriji o wa atubu ilayhi mo tuba lo so do re o nitori pe ijoko ta joko a mo nta ti so ta ti fi dese a mo nta ti ro lokan ta ti fi dese a mo bi ta so ta ti ju apa ta ti ju bi ta ti ju apa bayi ati gba nkan kan to je nkan lemi ti o se wa ta ti pa amọ gba ta ba ti fi ru nkan ni toro aforiji yo je pe gbogbo ese ta ba dani joko yen aforiji o se kini o je ti wa ani ko sise olore ibi to bi mo leyin tauhid ise olore wo lo tun to biju to ni po to ga ju no sala eh daw ma as-sala as-sala kina ma da fi mo nbere nu istighfar because leyin takbiratul ihram to ba se ninu awon al-ad'iyatul istiftahiyya awon adua ta ma koko se ka to bere fatiha istighfaru meme to ba se pe ibere run kini itoro aforiji ari run itoro aforiji meme so mo ta tin toro aforiji ni mi lori run mo la ji toro aforiji e gbo
Bina sajdatay. Bola ji wisin bina sajdatay. Rabbi ighfir li. Rabbi ighfir li. Iwa wa kan ni bina sajdatay ni. Ni bi sajda na. Subhana rabbiyal a'la faghfir li. Atun toro gini me. So o gba won kan yi lori iru fori kan lati kan tun ma toro afori ji lori bo tun wa bina sajdate tun toro gini afori ji mulan lo mulan bo le pe ti toro afori ji ba wa ri bayi a fi bere run o wa laarin run ta ba tun wa pari run ta ba salama tan je ni a ko wi astaghfirullah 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 una su'al ibere wa ni igba ta wa tun toro afori ji leyin ta kiro tan sa dese o gbo igba te pe aforiji la to ntoro leyin kini leyin irun sual wa ni pe sese la dani se ba tele tolorun ni kino bi aforiji en to bi aforiji ni pe ipo ta aforiji wa ni o irun yen o ki na ni ki lo fi ta oloju po ki bo ti ye ko ki amon gba to ba ti toro aforiji aforiji yo ko gbogbo awon asise re lo la fa fi wa pari e pe wa anna sahdiru awa gbe ju pe toro aforiji ka je ka ma ranti en gugu baba ma gbagbe wa nahnu nad'u wa nastaghfiru wa nastaghfiru dhunubana baba ban sadwa ma gbagbe re wa nastaghfiru dhunubana wa taqsirana fi haqqillahi ta'ala aba toro aforiji lori awon ese wa atawon abuje je ko wa nibi wa toro Allah subhanahu wa ta'ala ipo toro aforiji mo ti to ni wona gboyo Olorun da ko ma sa mo fori ese waju wa o. Amen. Olorun eru ti o ma se ni wa a le se ka ma se kini ka ma se. A ma be Olorun pe gbogbo ojo ta ba tin se Olorun da ko ma mojupo fun wa. Amen. Awon ese wa to kini ni ese wa to tobi ni Olorun da ko mo mojupo fun wa bi gbogbo e. Ama wona ma fi al-istighfar ma bi se kini ma bi se o. So we je ba ti wa ko yi yo po ninu se si. Jo po ni to ma so ikoro ba lo koro to lo ko to bo ah astaghfirullah koro to lo ko ama won elomi to ti mo lenu be ke o tun wa bi ah ta dese ni iwo ro boya o ilegbo o ti eni o ba iwo tun na astaghfirullah sa se lon bi ta so yi ni se bi to lon la tele eh an kinu ke won ya ma se astaghfirullah ka do ani bi oro den so en so ro loro e ka oro kan be to le ko ba do we dal kiamat ati so din kere Iwo na wo se mi ati ton ba ni aju ka mo so ra won tin be ni eto joba wa nisin sa mo so dada ati toju wa to ati toju wa o to o na mo so npa won to appreciate e ni ani eh ero na ton se won ti gbi gbogbo e ko wo je tan iwo se mo pe gbogbo e na bi en ko to soju e albayanu wa de so awa ko je nu o ti fa won ato lohun oba won le to mo koko emi ati awo mo se kini awo mo Iwa kan ma soro generally bo ko ma dari aburu sodo won o soro won leyin ni o imi o pada ma ja si pe o n paro mo won ni o imi nbe tinubu ni won pariwo re o le mo mo n pare o imi nbe governor eko ni wo so pe o ni se o le mo mo n pare o o le jo ngan se n to ye ko se boya won elomi to gbe se fun odo won ni jamba ti wa kini gan be tolo ni ko ju mi o to lenu jo meta yi wa ni a ti ma pariwo ijoba jera pe federal government of nigeria ni awon igbiyanju kan ti won ma nse lori gbogbo awon nkan kokan na nigeria tan lawon grant tan fa awon yen wa wo so wa awon afa ko mo nke o won wa lanfa ni pe awon alfa to ba ma bi o ti rin to ba toro re ba dibi dodo ijoba o si ni awon wa si le kewu re so nile lo nile awon ko class fun won le ko class mejo be lomi o da won elomi nbe pepe won ko upstairs fun won ni ti won tun ko upstairs yi imi ijoba o ba ko tan won tun ma bi se fa di pe won lohun ko ijoba lo si ko fun won na ti mo bo ti lobby lo ri gba ameto ni njo mo pe kini yi ni sin bo ti ri won won si ngbe fa awon afa mi pe owo ri e lo ri fi ko ile ki oyin awon mi si gbo won si fi kontan ni ti won ko dakun tinubu ni yun na sawon ta gbe si dise ni yun na odo awon ara ti wa nisin ni kini ti awon ara do wa ninu ilu awon la to tin jamba ijoba yi o mo yen tin bypass ina ninu wa ti se ki mo gbejo mo government yi gbe nepal sise abi nepal mo sise a ti wa so pe ki gbogbo amo lo ri ra prepaid
ka gba awon to ri pe pe di gba lo fe won ri gba awon to se pe owo ni won san ti won to ri gba awon na se kini asan wo ayu eko toy to wa ri gbogbo en ti ba nlo prepaid gbogbo won ti appreciate pa won lo ni se nitori pe prepaid yen o fun awon nepa lanfani ati mo gbe crazy bill wa furu awon to ba tin lo prepaid mo so prepaid ti na o ba si fori di osu mefa tan mo na lo da bi transformer ba je ko se ni ti o mu bill wa fun ibe ri ko la lo daru amo an gbadun be baba mo gbadun be ibi awa lo ni omo nigeria wa gbon ogbon ogbon kogbon yalla ibi a fe jago ba lo le je lo mi o mo won si won gbadun ni elomi ro ko smart ko de elomi o le je ne pa kan na ni o gbadun wo ko wa ba won to mo pa na ogbo amaba ti ba yin si prepaid yin oni ma jawo jebo gbogbo tin lo to wa lagbara bi pumping machine bi ac wo wa gbe gbogbo e sori na direct to e pe prepaid re oni ma ri di na pumping machine awon fan works la la ta mo lo ya yin oni gbe sori ina prepaid ko fi ni re ji yo kan ora ko enu bob bayi atawon fanu kekeke ti oni je na o le wa ara na 10000 naira o le lu osu beta osu beri osu maru lo ju ara re o bi bi ah wa smart gan e bi ah to ba tun awon ti sanwo tawon yi o ti prepared won jawo po ba so gba ah eyin o ja si ni eyin na sanwo mo go inu omo o se yen to pe joba nigeria ko se ti o mu e laliki amo o rojo re to o nja ba gugu awa ta be lu o nja ba gugu awa ta be ninu lu ni ọlọrun da ko mo sa mojuko fun wa o so gugu awon ona ta ba gba ta fi nse lọrun ọlọrun da ko mo sa fun ti wa abilu wa bandi wa karami wa izi wa fadli zidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbala وشفاء من كل داء صلى الله وسلم على عبد رسولك محمد وعلى اله وصحبه اجمعين ان شاء الله يلا اما تسواجنا لاتي بي الاستغفار في القران الكريم الاستغفار في القران يتورو افرج القران بوجي وا كلا وعلى يتسمى ان شاء الله اللهم صل على سيدنا محمد ان السؤال في سؤال اه تفضل عليكم السلام awa ko lo bi ni o doctor ni o so yin fun wa ani eni ti o ninu gban o wa sese o ya kankan ge ni bi ru gban re bayi ibe wa ya wa lanu awa need pe ki won wona oju bi ti o ya yi aba wa mi ni bi ti won fa mo gban re ni abi wa ni fa da ibi wa je medical doctor medical doctor ni o so fun wa aba won so je on to be ran be awon ni won so pe ah ka to le ri kini yin ran daada o agbodo fa awon egbegbe kan ni bi erun yi o fa na na to ba je pe won le ri yin ran afi ki won ni ki won fa aba ka no ba ni ah e won disturb wa ni ka ti chabere bo ah ko si bi orun won se le wa nbe abere o penetrate bi to won ba wo se ma worry pelu irun gan yin tan ba tun ta awon to mo npa re tan ti mo pe ta won ba ti ran owo ni lo re de irun ma le papo ma wo to tun wa lo re yiwo lojo lojo waju so awon to mo npa re awon ni wo so ki lawon o ti a ma bere yin ni si dawa pe ilowo te ni si ni pe o nirun gan wa o si bi dagbe si se so kan bere na ni abi masjid la en ona masa fu ala wallahu a fi sual na kan faddal ya alaikum assalam in gbo tun bere dada jo to je oye ni kulluku dada akara nigba ti wo fa be wa je ke ni oni o fa idada ayo eko pe bo ni ka ti se awan fa ni ko ida kan do awon ni ma lawon oro to po tan so lori ari won tin jo to ba di pe irun gbon ti n sha wa suro
on sha wa asura ni pe o gbe aworan ki aworan wa nipa nipa eyan oro po ta won fa aso mara won le nbe awon ta wo mi ni inu gba ti won fa on la lori nu de awi eko to ad-darurat tubihul mahdhurat la lori man son to je iwo tele di eto ama wa won an to wa yan a ad-darurat tuqaddaru bi qadariha enu ma bi ti la lori ba bere lowo re nikan ona ni o se ma ti enu ma bi na nikan lo bere ko to wa so po fa gugu e je kan na na ka wa wa wo na ti o gbe wa o ogbo igba ba ro tan awon ti o ba gba do wa so pe ah wala wo ran yi o da ko gugu fe lo fe jo o ah e be ama ti o ba ti je be popo je kan na na ka ri ma ti sare fun are ni da do pe ko ni o ni se dada wallahu ta'ala rona ba to ni mo inshallah to aja to bai kale kinu inshallah inshallah lola mo ni jo aja de kan lola lo so la re lo riyan ju ala america nu oro esina toro ba la titi de yo fa ki joko waye ni ola ta ba wa titi de lati be olomo sa to sina ni o amoro ta fe lo yan ju amo bi o ti gba wa la popo to so ta ba wa titi yan ju re yo ku di jo monday ni to di jo sunday awon muhadara ti ta ba lo ni si وسندي الى بيره لبارا فبرهم الله بحق جل في علاه بمنه وكرمه وعزه وفضله ان يزيدنا واياكم علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء وصلي اللهم وسلم على عبدك رسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته.